ó máa pa ẹlẹ́rìn gbogbo ẹ̀dẹ̀ máa kúrò lọ́kùn ẹ̀ kò yé so Moji dàbí àbúrò sí mi gan tó yẹ pé tí bá ti rí tá bá ń jà gan tí bá ní Moji òṣèmí á ní má bínú á dẹ̀ ti gbàgbé ẹ̀ ó máa encourage ẹ̀ bó ṣe máa make life easy bó ṣe máa tọ́jú ara ẹ̀ bó ṣe máa tọ́jú ara àwọn ọmọ ẹ̀ so nígbà mi mo kàn máa ń feel pé àwọn tó dáa lọ́lọ́run máa ń tètè mú kúrò lórílẹ̀ kò yé yín so mo dẹ̀ gbàdúrà pé tí má tuntun ayé mi wá kẹ́ ń pàdé Moji Olaiya torí ọ̀rẹ́ tí yàn bá ṣọ̀rẹ́ ni. Thank you. Our destiny shall not be aborted. Please, we notice that you've been watching our videos without subscribing. We need you to subscribe and comment on our videos. Let's know what you think. Most importantly, please subscribe now. Visit boa.com for the latest entertainment news.